ko yi omolabi ifani oya asotele ti wa nigba na pe oya npada abo ti won bi ni bi oya ifani won ti wa bi oya na ni bi eniyan isu bi yi to nwo ari je madaru ni ṣugbọn se ti oya de mara re dofo kai o so ba ma oya o gugu arun ni ko ma si o ori o ma gbe kese o ma gbe ha oya ba owo o gugu si mai gbodo da ke